mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Hey! Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá, torí pé agbára rẹ gbà mí là o, agbára rẹ wò ní sàn. Mi ò dá òtù agbára rẹ bàbá. Hey! Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá, torí pé agbára rẹ gbà mí là o, agbára rẹ wò ní sàn. Mi ò dá òtù agbára rẹ bàbá. Hey! Mi ò réèyàn fagbára rẹ hàn, Jésù. Mi ò réèyàn fagbára rẹ hàn. Mi ò réèyàn fagbára rẹ hàn, Jésù. Mi ò réèyàn fagbára rẹ hàn. Agbára rẹ gbà mí là o, agbára rẹ wò ní sàn. Mi ò réèyàn fagbára rẹ hàn. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run tó ń gbé inú mi, tó ń gbé inú rẹ. Ọlọ́run kan ṣoṣo tó wà tí ayé fi ń jẹ́ ayé. Ọba tí kò yípo padà, yágbó yájú ọkùnrin ogun. Bàbá mi tó ń bẹ ní òde ọ̀run tó ṣe ohun tó wù ú. Ẹ̀là gèrèrè tí ń gbọmọ rẹ̀ náà fi ayé. Alábẹ́ àṣásí, òràn ọmọ níṣẹ́ fàyàtì. Òun ló rán mi sí yín láàárọ̀ yìí. Gbọ́ bí Olúwa ti ń bẹ tí agbára ò yí padà. Àjèjì ọwọ́ lára rẹ, àjèjì ọwọ́ tó ń dààmú ayé rẹ, àjèjì ọwọ́ tó ń ní ayé rẹ lára, àjèjì ọwọ́ tó ń kó ogun jà ọ́, àjèjì ọwọ́ tó ń ní ọ lára, lẹ́ni lórúkọ Jésù iná sún dànù brako satudaria. Ọwọ́ tó ń pa ayé rẹ lójú, ọwọ́ tó ń dààmú ìṣẹ̀dá rẹ, ọwọ́ tó ń dì ẹ́, ọwọ́ tó gbé ẹjọ́ fún ẹ̀mí òkùnkùn. Ọwọ́ náà láàárọ̀ yìí, bí o bá lè ṣe àmì, ọwọ́ náà gba idà. Gbọ́ lẹ́nìí, o máa borí òkùnkùn. Mo kí yín níbi tẹ́ ti ń gbọ́ mi. Mo wá láti gbàdúrà fún yín ní, ṣùgbọ́n kó tó di pé máa gbàdúrà yẹn, gbọ́ mi sà, mo ní àmọ̀ràn kan tí mo fẹ́ fún yín. Sórí ayé tá a wá yìí, kì í ṣe gbogbo èèyàn ló máa ga. Kì í ṣe gbogbo ènìyàn ló máa ga. Listen to me. Ìdí ni wípé àwọn Yorùbá pòwe kan, wọ́n ní adẹ́tẹ̀, wọ́n ní kò lè fún wàrà, ṣùgbọ́n ó lè dá wàrà nù. Nítorí pé ó ti mọ̀ wípé wàrà kò wúlò fún òun, òun ò lè fún un débi pé òun máa jẹ, ṣùgbọ́n òun lè dànù. Bẹ́ẹ̀ làwọn kan ṣe rí nínú ìrìn àjò rẹ̀ sà. Àwọn kan wà tó kó mọ́ra, àwọn kan wà tó ń bá ṣe, àwọn kan wà tó ń fi ọ̀rọ̀ lọ, àwọn kan wà tó ń gbára lé, àwọn kan wà tó rí wọn bí èèyàn gidi tó lè jẹ́ wípé adẹ́tẹ̀ ni wọ́n níwájú rẹ̀. Adẹ́tẹ̀ ni wọ́n. Mo máa ń sọ̀rọ̀ kan, mo ní bí èèyàn bá lálàá tó bá rí adẹ́tẹ̀ tí wọ́n pọ̀ ní àyíká rẹ̀, ohun tí àláyé sọ fún ni wípé àwọn tó wà pẹ̀lú rẹ̀, àwọn tó ń bá rìn tó ń bá ṣe, kò sí ohun rere kan láti ọwọ́ wọn tó lè rí gbà, wípé kàkà bẹ́ẹ̀ wọ́n máa jẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Gbọ́, àwọn kan wà tó ò bá yẹra fún láyé, kí wọ́n pè ẹ́ ní, kí wọ́n máa pè ẹ́ ní pé kí wọ́n sọ pé o gbé adé, o gbórí adé wá sáyé, orí adé yẹn ó máa padà di orí òṣì, orí adé yẹn máa padà di orí olòṣì. Kí wọ́n máa pè ẹ́ ní olórí pírẹsidẹ́ǹtì, ká máa pè ẹ́ ní èèyàn pàtàkì, tó o bá yẹra fún àwọn kan, tó o bá farapamọ́ fún àwọn kan, tó o bá pínyà pẹ̀lú àwọn kan, gbọ́ mi sà, o máa padà di orí pírẹsidẹ́ǹtì, o máa padà di orí ẹrú. Ìdí ni wípé àwọn kan ò ní bí lọ, àwọn kan ò ní bí rè, àwọn kan wọ́n ti bàjẹ́, tí wọ́n ti dàrú, ṣùgbọ́n wọ́n fẹ́ máa wá ẹni kú ara wọn. Ọlọ́run kan wípé ó ní àwọn tó ti ṣìnà máa jẹ́ súnmọ́ wọn,
àwọn tó ti ṣìnà máa jẹ́ súnmọ́ wọn, àwọn tó ti ṣìnà máa jẹ́ súnmọ́ wọn o, àwọn tó ti mọ̀nà fi mí lé wọn lọ́wọ́. A máa ń gbàdúrà kan wípé Olúwa, àwọn títí wọ́n ti bàjẹ́, má jẹ́ kí wọ́n súnmọ́ mi. Òdodo àdúrà ni sà, òdodo àdúrà ni. Àwọn mẹ́wàá láyé ọ̀tá ohun rere ni wọ́n. Nígbà tí wọ́n bá rí pé òun ṣe nǹkan rere, wọ́n á bínú, wọ́n á fẹjú fẹ̀fẹ̀fẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti rí pé bí wọ́n ṣe lè ju ìkorò sínú adùn ayé rẹ̀. Mo gbà aládùúrà, irú ẹni bẹ́ẹ̀ tó bá wà nínú ìrìn àjò rẹ̀, lórúkọ Jésù, Olúwa pè yín níyà. Àdúrà yẹn, àwọn tí kìíní yẹn ṣẹlẹ̀ sí ló máa mọ rírì àdúrà yẹn. Tí ò bá tí ì ṣẹlẹ̀ sí ẹ, o lè ṣàmì àdúrà yẹn. Pẹ̀lẹ́jàre ìwọ tó ti ṣẹlẹ̀ sí, mo ní àwọn ẹ̀dá tí wọ́n ti bàjẹ́, tí wọ́n wá ọ̀nà láti sọ ẹ̀dá bí wọ́n ṣe dà, ọwọ́ Ọlọ́run àti áńgẹ́lì pínyà lórúkọ Jésù kí wọ́n pín yín níyà. O ní láti yẹra fún àwọn ẹ̀dá yẹn. Tó o bá yẹra fún wọn, kí wọ́n ní wípé kí wòlíì àgbáyé kó rántí ẹ wípé orí Ọlọ́run gbé wáyé, má jẹ́ kí n tẹ̀ ẹ́, orí ẹ máa padà lórí gbèsè, orí ẹ máa padà lórí alákìsà. Irú àwọn yẹn tá a bá rí ẹ nínú àkísà, wọn ò mà ní sọ o, wọn ò ní rí wí. Jẹ́ kí wọ́n rí ẹ nínú aṣọ tó yáyì jù, inú aṣọ tó wọ́n jù. Ìgbà yẹn ni wọ́n máa rí o pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú bọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ ọ̀tún, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ òsì, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹni kúra wọn láti lè jọ máa ṣe kéèta. Má wo bẹ́ẹ̀, máa tẹ̀síwájú. Ọmọ ìyá mi eré, fẹsẹ̀ sí kó máa tẹ̀síwájú, kó máa lépa ohun tó lépa. Nítorí pé irú wọn ò kì í fẹ́ kéèyàn kó débi tó fẹ́ dé, wọn ò kì í fẹ́ kéèyàn kó ṣe àṣeyọrí, wọn ò kì í fẹ́ kéèyàn kó rí ọwọ́ mú. Now, ohun mẹ́ta kan wà tó bá bẹ́ẹ̀ ti gbọ́, tó bá bẹ́ẹ̀ mú ìbí ìwásáyé ẹ̀ṣẹ̀. Mo sọ nípa ti ara, mi ò sọ nípa ti ẹ̀mí. Ohun mẹ́ta yìí ṣe pàtàkì sí ẹ̀ṣà. Tó bá jẹ́ nípa ti ẹ̀mí ni, mo máa tún jẹ́ kó yẹ pé ohun mẹ́ta wà tó gbọ́dọ̀ ti máa ṣe láti débi. Ṣùgbọ́n jẹ́ kí sọ nípa tara náà. Tó bá di nínú ẹ́písódì mi, máa sọ nípa ti ẹ̀mí. Àkọ́kọ́ ní pé nípa ti ara, o ní láti jẹ́ afọ́jú. O ní láti jẹ́ afọ́jú. Tó o bá ṣe bí afọ́jú, ọmọ ìyá mi, tó o bá ṣe bí afọ́jú, tó o bá ṣe bí afọ́jú, gbọ́ mi ṣá, o máa